ọmọ Ìbàdàn tí ò jalè ojú ló rọ́. Ẹ ǹlẹ́ gbogbo ilé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ṣé dáadáa ni Títílọpẹ́ bá yín lénìí? Gbogbo wa la máa ń sọ wípé Ìbàdàn tí ò jalè ojú ló rọ́. Ibo wá ni ọ̀rọ̀ yìí ti jẹyọ gangan? Ní ayé àtijọ́, ní ìgbà kan, àwọn ọkùnrin méjì kan wà, wọ́n rìnrìn àjò. Wọ́n rìnrìn àjò yìí títí ìgbà tí wọ́n débì kan, ebi bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Wọ́n wá pinnu ní ọkàn ara wọn wípé kí ni àwọn fẹ́ ṣe. Ọba ni ó dáa káwọn yà sí ìlú kékeré èyí tó súnmọ́ wọn. Ibi tí wọ́n fẹ́ yà sí ìlú yìí ló bá rí igi ọ̀gẹ̀dẹ̀. Igi ọ̀gẹ̀dẹ̀ yìí ó ní èso lórí, ó sì ti pọ́n dáradára. Làwọn méjèèjì bá yà sí díẹ̀. Lára àwọn ọkùnrin méjì, ìkan Ìbàdàn ló ti wá. Ìkejì bá sọ wípé igi ọ̀gẹ̀dẹ̀ òun leléyìí, ọ̀gẹ̀dẹ̀ sì wà lórí ẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ. Lára Ìbàdàn bá sọ wípé èmi ò lè jẹ o, nítorí wípé èmi kọ́ ni mo ní. Jẹ́ ká lọ sí ìlú tó wà ní ìtòsí, ká lọ sọ fún wọn níbẹ̀ wípé ebi ń pa wá. Àmọ́ arákùnrin kejì sọ wípé rárá, èmi máa jókòó sí bíbá, mo máa jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí. Ló bá jókòó, ló bẹ̀rẹ̀ sí ní mú ọ̀gẹ̀dẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní bò, ló bẹ̀rẹ̀ sí ní jẹ. Níbi tó sì ń ṣe léyìí, ẹni tó ní ọ̀gẹ̀dẹ̀ àtàwọn aráàlú ló bá ká wọn mọ́bẹ̀. Kí lẹ ṣe yìí? Ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ òun lẹ ń jẹ yìí. Ará Ìbàdàn bá sọ wípé mo ti sọ fún un wípé ká má jẹ ọ̀gẹ̀dẹ̀ yìí o, nítorí wípé àwa kọ́ la ní. Jẹ́ ká lọ síbẹ̀ yẹn, a lọ sọ fún wọn wípé ebi ń pa wá. Àmọ́ ó kọ̀ jálẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní jẹ ọ̀gẹ̀dẹ̀ ọlọ́gẹ̀dẹ̀. Ẹni tó lọ́gẹ̀dẹ̀ ló bá sọ wípé ìwọ ará Ìbàdàn yìí, dájúdájú ọmọ Ìbàdàn tí ò jalè ojú ló rọ́. Eléyìí túmọ̀ sí wípé bébí tilẹ̀ ń pa ọmọ Ìbàdàn, àmọ́ ó tẹ́ lọ́rùn láti fi ebi panú ju pé kó jalè lọ. Àwa ń sọ ọ̀rọ̀ yìí láti gbé oríyìn fún ọmọ Ìbàdàn nítorí wípé kò jalè. Àmọ́ láyé òní, a máa ń sọ wípé Ìbàdàn tí ò jalè ojú ló rọ́. A máa fi ń bú àwọn ará Ìbàdàn wípé gbogbo ọmọ Ìbàdàn ló ń jalè. Àmọ́ eléyìí kò rí bẹ́ẹ̀ rárá o. Ọ̀rọ̀ yìí ó túmọ̀ sí wípé ọmọ Ìbàdàn tí ò jalè ó rọ́jú, ó fi ebi panú. Eléyìí tó jẹ́ wípé ìwà tí ó dára ni. Tẹ́ bá ti ń sọ ọ̀rọ̀ yìí, ẹ máa rí dájú wípé ẹ fi ń yin àwọn ọmọ Ìbàdàn ni o, kò ṣe wípé ẹ fi ń bú wọn. Tó bá sọ pé ta ló sọ fún yín, ẹ sọ pé Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ó dìgbà, a ò ní pàdé ayọ̀.